pẹ́ láyé oníkanjú kú ó ti ṣe ìwà sọ́pọ̀ rẹ̀ sí ọlọ́jọ́ ìbí kú ọdún ó ti ṣe ìwà sàmọ́dún wá pẹ́ láyé oníkanjú kú ó ti ṣe ìwà sọ́pọ̀ rẹ̀ sí. mo ní ọwọ́ ní ṣáájú ju àwọn àtẹlẹsẹ̀ wọn sì máa bẹ̀ náà. ọjọ́ òbí ló pé mo ní mo dábẹ̀ mo yàn kọ ẹjáre lé màmá onínúure. òní gan ni Táíwò Rónkẹ́ Kamlat Yusuf ń sọjọ́ òbí. ẹja ká sọ kọ́rùn ẹja lọ bá a ṣayẹyẹ. ọmọbìnrin tó sùúrù tó sí lọ́lá ọlọ́run ọba òní wálẹ̀. àṣàbí lọ́lá Olódùmarè òní kánjú kú. ọmọ ẹ̀gbá mọ lùsàbí mọ gbogbo àkàlà. ogún ọdún ọmọ eríjogún ọlá ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn ní ọmọ àrídìí ògo lójú ogun. ayé bàbá wa kíkún mi Nùrùdín lọ́lá Olódùmarè ikú rẹ̀ ò ní yá kankan. ogún ọdún ọmọ ìtòkú mọ́rẹ́gì ọjà tí ń bẹ́yìn náà lọ́ máa fi lé pogun. tí ń bí wọn náà lọ́ máa lùlù gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ bọ́ tẹ̀jà. bàbá yín ogun wà níjà kó borí òkè ìtòkú láyé. bàbá tó bí ẹ lọ́mọ lọ́mọ arọ́kú lọ́rùn. bàbá yín ogun tó bá fẹ́ jà tó bá fẹ́ borí òkè ìtòkú. bàbá yín wa máa sogun jẹ ni. ogún ọdún ọmọ Òṣùpá ti lé Ọ̀yọ́ dìde ọmọ abẹ́rẹ́ wọn tutù. ẹ wo ogún ọdún ọmọ Aládéyẹmí ìtòkú pẹ́sì. ìyá ọmọ oníṣùtẹ́lẹ̀ tẹ̀lẹ̀tẹ̀lẹ̀ lókè ètò. ogún ọdún ọ̀jọ̀gbọ́n pàtàkì importer and exporter lórí wig and hair extension Mesh Beauty náà ni. màmá Ọlámídé Abdulrasaq màmá Ọlájùwọ̀n Abdulkadri onífẹ̀ yìí sàṣemọ́ màmá Ọlákìí tẹnu strat màmá Ọlásùnmí Mariam lọ́lá ọlọ́run onídẹ́ni àtẹ̀mẹ́rẹ̀ tí alájà arẹwà tí kì í bínú. yẹn tó bá ń gbóhùn mi yóò lólùfẹ́ rí ọ̀wọ́n. ìyá Akínkúnmi Nùrùdín Yusuf ṣébó ló pè mí bò ń kẹ́lẹ́. ọlọ́mọ aláṣẹ gbogbo ọjọ́ kọkànlá oṣù kọkànlá ń lọ́jọ́ ìyàwó mi. ọmọ mi káyà tó bá mi tọ́jú ilé tó tún bá mi tọ́jú ọmọ. olùbámidámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. bókè òkè pìnì bókè òkè ẹ̀kọ́ wa ní kọ́kọ́ jẹ kọ́mọ ó jẹ. ó ló níwà pẹ̀lẹ́ bí Rónkẹ́ Táíwò náà ní ìrírí láyé. ó ní aya mi olómi olójú arédè mi ìfẹ́ ọkàn mi sweetheart mi my honey my love. olùbámidámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. ọlọ́mọ aláṣẹ bá mi kí í délédélé. Táíwò Rónkẹ́ Kamlat Yusuf ṣé kí n má tẹ̀. olólùfẹ́ rí ọ̀wọ́n Akínkúnmi Nùrùdín mọ rírì rẹ̀. lọ́lá ọlọ́run ìyàwó á níyàyìn. lọ́lá Olódùmarè kẹ́ẹ̀kiri oko délé tọmọtọmọ. òkè ọlọ́run mi ṣe oníkìkì ẹ̀kẹ́ délédélé. ọyá jẹ́ ara bẹ́ẹ̀ òkúta jáde lé bàbá rẹ̀ òyà rẹ̀ tó bí ẹ lọ́mọ. ẹ̀gbá òjìnà débi ká wá wọ mọ́tò níbẹ̀. Táíwò Kamlat ogún ọdún ọmọ eríjogún ọlá ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ àrídìí ògo lójú ogun. ogún ọdún ọmọ àjòjò lọ́fà dé ọmọ àjògbẹ ẹrú mọ́jò gbẹ̀kọ́ ẹrú ní ìsinmi ẹ̀kọ́ ò lè sì. màmá Kamil ogún ọdún ọmọ àgójò lọ́wọ́ ogun. ogún ọdún ọmọ òru làásìkàyàn tó bá ṣe tú ẹ̀ lọ́sàn olúwa rẹ̀ ò ní lè fara rẹ̀ lọ. ogún ọdún ọmọ ọ̀sán làásù ó tọ́ ọmọ ẹja tí ń gbénu bú sorún. ogún ọdún ọmọ atẹ́niwùjọ̀wùjọ́ kírun rẹ̀ ọmọ àgbọ̀n lẹ̀ yẹyẹyẹ. ogún ọdún ọmọ ẹ̀ka ọmọ aṣẹ́ tí mú mi kíkan ọmọ orò lọ́tà. wọ́n ní yúmúyúmú náà lọ́rọ̀ òkè o. àgbà tó bá ṣe yúmúyúmú ó sọ̀rọ̀ jẹ ni. ogún ọdún ọmọ ẹ̀ka ọmọ onígbẹ̀dù àlùlà. ogún ọdún ọmọ ẹ̀ka ọmọ onígbẹ̀dù àlùlà owó lọ́wọ́. ogún ọdún ará oko adágbá. ìbógun lọ bá yín dábẹ́ Olúmọ. ibi ogun pé fi wàhálà àwọn ọmọ ní jábẹ́ Olúmọ ẹ̀gbá ọmọ orò lọ́tà. Táíwò Rónkẹ́ máa gbọ́ mi. mo bá bá yín ó fòrò yàn mí lọ́jọ́ sí. wọ́n ní gúnyán lẹ́bẹ̀ wọ́n ní ro kankan mi ní jòjò. mo bá gúnyán lẹ́bẹ̀ mo ro kankan mi ní jòjò. bàbá yín ó fòrò yín lọ̀ mí lọ́jọ́ sí pẹlẹbẹ gíná gbélé mi lọ́wọ́. látẹ̀kí ni mo ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. pẹlẹbẹ gíná gbélé mi lọ́wọ́ o. ìjẹ́ kí ló dé wọ́n lóbìnrin ọ̀gbọ́dọ̀ máa wo ni. wọ́n láwo egúngún lóbìnrin lè ṣe awo gẹ̀lẹ̀dẹ́ lóbìnrin lè mọ̀. obìnrin bá fojú dòrò orò ó gbé. Adérónkẹ́ aya wọn ní kiri. ọya tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. àpáàdì ní ṣáájú onífọ̀nà. lọ́lá Olódùmarè ikú rẹ̀ ò ní yá kankan. pẹ́pẹ́pẹ́ lọ́mọ ó wú sí nílé ara. jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. rìngún gbódù àwọn kì í kánjú kú. lọ́lá Olódùmarè ò ní kánjú kú. àgbẹ̀ ewu ní tìrí àdàgbà òmu nítòsí àgbórá kòró ti gbè. ìwọ́n ti sọ ọdún yìí lọ́lá Ọlọ́run kó o ṣe yìí tó kọ̀kọ̀kọ̀. ìjẹ́ olólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n Akínkúnmi Nùrùdín Yusuf pẹ̀lú àwọn ọmọ. àwọn kan ni wọ́n ní kí n fèyí kéré ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní méjì rí. ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.